Hi everyone, welcome to my channel. Ẹ ṣé nínú gbogbo nǹkan tá a sọ sílẹ̀ kò sí tí ó mú wọn mọ̀ tẹ̀ lè di òrìṣà àkúnlẹ̀bọ nítorí pé tá a bá sọ wípé agbára Ògún ló tó bẹ́ẹ̀ yẹn a rí sọ tá a bá sọ wípé agbára tí wọ́n bí mọ́ wọn ni a rí sọ ṣùgbọ́n Elédùmarè ó kà wọ́n yẹ ó mọ̀ọ́mọ̀ gbé wọn ga ipòkípò tó dẹ̀ wà bẹ́ẹ̀ yẹn náà dandan náà ni ká máa tí ó yẹ ká má gbàgbé wọn torí pé àwọn ẹlẹ́sìn míì gan wọ́n á délẹ̀ tí wọ́n bá kẹ́ni mọ̀rìwọ̀ ọ̀pẹ níbí wọ́n á ní pẹ̀sẹ̀ láti lo mọ̀rìwọ̀ ọ̀pẹ àwọn náà dẹ̀ ń lò fún Jésù lójú àjíǹde wọn o wọ́n dá mọ́ o wọ́n á ní igi kan lẹ gbẹ́ sílẹ̀ tẹ̀ ń tẹríba fún àgbélébù igi náà ni wọ́n fi gbẹ́ so mi tẹ́ mọ́ kẹta tẹ́ fi sẹ́ra ẹnì kan rẹ̀ nìkan bú tí èèyàn bá dẹ̀ tí wọ́n bá jẹ bí èèyàn ẹni tí èèyàn ń pè téèyàn ń pè láti rán sí Olódùmarè tó dẹ̀ ń jíṣẹ́ tí àpẹẹrẹ dẹ̀ ń wáyé téèyàn dẹ̀ ń fẹ́ tó ń rí ó ti di òòṣà èèyàn ó ti di ohun àkúnlẹ̀bọ̀ dandan ni ká bọ wọn tí wọ́n bá dẹ̀ mọ̀ jẹ́ nígbà ayé wọn náà la máa ń fún wọn a lè torí pé báyìí pé wọn sì láyé mọ́ kó jẹ́ pé wọn ìjẹ́gbìn á fún wọn nígbìn wọn ìjẹ́yẹlé á fún wọn ẹlẹ́yẹlé kò rí bẹ́ẹ̀ gbogbo tí wọ́n ń jẹ nígbà wáṣẹ̀ náà la máa ń nà sí wọn àdàbẹ̀ kò sí bá a ṣe ń ṣe náà tí wọ́n yìí gbà lọ́wọ́ wa. ẹ ṣé ìgbà tí mo bẹ̀rọ̀ mo ṣàlàyé ẹ̀mọ́rọ̀ náà mo ní ọ̀pá yẹn àgbà tí bàbá fi sọlẹ̀ gẹ́gẹ́ bí agbára láti òkè wá tí Ọlọ́run fún wọn àwọn kòkòrò ikán tá ń pè ní támátì yẹn àwọn náà mọ̀dí mọ́ la fi máa ń pè wọ́n la máa ń pè wọ́n mìíràn ní onítànràn àfọ̀tàmọ̀dì. ẹ ṣé bàbá wọ̀ràn mìíràn wọ́n fẹ́ràn èèsàn ẹ máa wọn gbé kéékèèké yẹn tí wọ́n ń pè ní péré bàbá wa máa sábà fi jẹ iyán nígbà wáṣẹ̀ wọ́n jẹ èèsàn wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí ẹran àgbò ni wọ́n ń jẹ wọ́n máa ń jẹ̀gbín bákan náà nígbà wáṣẹ̀ wọ́n ń jẹku wọ́n ń jẹja gbogbo tí wọ́n dẹ̀ ń jẹ nígbà náà la máa ń fún wọn títí di òní pàtàkì jùlọ wọ́n fẹ́ràn ẹmu lọ́pọ̀ ẹmu ọ̀pẹ kò sí bá ti ń ṣe gbogbo àwọn kan wa títí di èní tá à ní fi ẹmu ọ̀pẹ tá à ní fi ṣe. ẹ ṣé olóòtú bàbá ò ní èèwọ̀ kankan o kò ní èèwọ̀ kankan àwa tá a jẹ́ ọmọ wọn la máa ń sá fún èèwọ̀ láti mọ̀ rọ́ọ̀lù nǹkan tí yóò bá yẹ ká rọ́ọ̀lù a máa ń sá fún àwọn èèwọ̀ kan tí a fẹ́ máa sọ lórí afẹ́fẹ́ tá a mọ̀ yìí pé bàbá wa yìí fẹ́ ṣe àwọn náà dẹ̀ ní fẹ́ ṣe ní pàtàkì kẹtẹ fún nìkan bí àìpurọ́ bí a sì gbàyàn láàyè kó parọ́ tí ìgbà gbogbo a máa ń sọ pé ilé Ọ̀rànmíyàn ìkan nínú ilé tí òtítọ́ kù sí là ń pe ilé Ọ̀rànmíyàn tí èèyàn bá wá bí ànígbà kó wá máa búra èké nǹkan wá sí kó di ọ̀la kan níbí náà mú lọ tó bá kànáà kó búra tàbí nǹkan kan á nìkan jáde kan lọ yanjú ọ̀rọ̀ ara wọn ta tó bá pọ̀ lọ́rọ̀ àwọn tán kàn máa bọ̀. bẹ́ẹ̀ ni tẹ́ bá tẹ̀ débí lánàá ẹ rí wípé nǹkan yan bí lánàá yìí tí ó jẹ́ on the 17/9/2022 ní àná látẹ̀ tó ṣe nǹkan kan a ṣe àwọn nǹkan yẹn tí a ń pè ní gbàjúre ta lọ mú láti tó gètì wá sínú ilé ń bí lánàá gbogbo Ifẹ̀ ló péjú sínú bí ní àná tí a ń jẹ ta mu bákan náà ní ìtàdógún 17 days a máa ń ṣe àjọ Ọ̀rànmíyàn àwọn tí wọ́n jẹ́ ẹ̀ka Ọ̀rànmíyàn
gbogbo wọn ló máa ń péjú síbí ní ọjọ́ ìtàdógún. Ìtàdógún wa tún kù ọ̀la báyìí, ọ̀la ní Tuesday báyìí ní ìtàdógún wa tún máa pé. Tẹ́ bá débí náà gbogbo tá a sọ pọ̀rọ̀mìyàn jẹ lẹ́ máa bá ń bè, bẹ́ẹ̀ tí ń wo yán lẹ́ máa wò gbìn, lẹ́ máa wo gbẹ, lẹ́ máa wo ẹran, la máa ṣe nítorí pé níbí ọmọ ìyá ni wá, ọmọ ìyá wa náà sì dẹ̀yìn ìkòkò tí ẹnìkan bá ti rún bẹ̀ lẹ́nìkejì máa fi rún bẹ̀ kọ́ kẹ́ni abọ́ta fi mu nǹkan mu ẹmu nítẹ́lẹ̀ bá gbé nìkejì náà máa gbé torí pé ilé ìfẹ́ ilé ibi tí a wà. Ẹ ṣé olóòtú. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá lọ sí ọ̀dọ̀ aṣíwájú elétò lẹ́ni nílùú Èkó, wọ́n ti wá ṣẹ́ Ọ̀rànmíyàn bí. Kò sí ìlú tó nífẹ̀ẹ́ sí Ọ̀rànmíyàn tá a lè ṣẹ́ Ọ̀rànmíyàn fún. Ní Èkìtì Ọ̀rànmíyàn wà ń bẹ níbí, máa tó sọ bí ìlú bí mẹ́rin gan tí Ọ̀rànmíyàn tá ti ṣẹ́ fún wọn ní Èkìtì. Eléyìí Èkìtì yẹn tẹ̀ rèé, wọ́n ti ṣẹ́ wọn kémi tẹ̀ tó dórí ìtẹ́ yìí nígbà bàbá wọn ti ṣe fún wọn. Irú ìtìlẹ̀ tí mo ló wà ní elétù aṣíwájú elétù yẹn, èmi ni mo jẹ́ ẹni tó ṣẹ́ ti ìlú Èkó. Bẹ́ẹ̀ ni, ní tí odùfá kan wà tó bá jáde síyàn wá ní kó lọ bọ Ọ̀rànmíyàn, àwọn awo yẹn ló máa kó gbogbo tí ó fi máa bọ́ pátápátá. Wọ́n á tẹ̀lé ẹniyẹn wá síbí, wọ́n á kó gbogbo nǹkan tí Ifá ní kó fi bọ́ yẹn, wọ́n á kó wá síbí, á sì bọ̀, á bá wọn ṣe, àdúrà sì gbà. Ó tó bá wúrú ẹni bẹ́ẹ̀ tó wò ẹlòmídé wà bẹ́ẹ̀ tí ì ṣe pé Ifá ló bá a sọ̀rọ̀ tó jẹ́ pé ó lálàá, ó rí àwọn kan tó fara hàn gẹ́gẹ́ bí Ọ̀rànmíyàn. So adé lọ wá ọ̀nà kan náà a lọ bọ́. Ẹ ṣé olóòtú. Kò sí kankan nínú wọn tó yẹ kí àwọn èèyàn máa sá fún. Tiwantiwa tèkísà ní tààtà. Àwọn òyìnbó tẹ́ bá rí àṣà wa tá ń sọ yìí, àṣà ilé àṣà làwà yìí, àṣà tá ń sọ yìí òun ló bí ọ̀làjú. Ìgbà tó bí ọ̀làjú tán, ọ̀làjú ló wá bí ẹ̀sìn. Nígbà tí ẹ̀sìn dàgbà tán, ó ń fi agídí sọ pé òun fẹ́ pa àṣà, ó ń fa agídí sọ pé òun fẹ́ pa ọ̀làjú. Tẹ́ bá wọ ilé ìjọsìn mi báyìí wọ́n ní ẹ gbọ́dọ̀ fi yàrá ìnìṣẹ́ tí wọlé o, ẹ gbọ́dọ̀ kàtíkè. Ìmí fẹ́ lọ sọ pé kéèyàn mọ̀ wẹ́ẹ̀kọ́ tó wọnú ilé ìjọsìn wọn. Sọ pé wọ́n ń pa àwọn àṣà wa mọ́lẹ̀, irú àwọn ìyá wa gbà yẹn, irú àwọn oṣù tí àwọn ìyá wa máa kùn, irú àwọn làálì táwọn ìyá wa máa lé ńgbà náà, wọ́n máa fi ọwọ́ gbọ́n kó kúrò pé bóyá tí èèyàn bá kojú tó kun mú ó ti di wípé ó ti dalágbèrè, ó ti daṣẹ́wó, tí ó sì rí bẹ́ẹ̀ torí àwa mọ̀ kankan dájú nínú ilé tá a wà wípé ìwà lẹ̀sìn. Béèyàn bá lè kírun láti àárọ̀ dalẹ́ tí ò ní wà kò ráyé wá o, ó kàn wà náà ni ó kàn jẹrẹ ìyá pẹ̀lú tó lòún gbé lọ́wọ́ ni. Tí èèyàn bá lọ sí ṣọ́ọ̀ṣì kó gbàdúrà kó sì sọ́ọ̀rù mọ́ tí ò bá ti níwà, òun sì lásán náà ní ìwà lẹ̀sìn. Nítorí pé wọ́n ní ó tún jẹ́ àpẹẹrẹ gan nínú Bible tí mo tún rí kà nígbà kan, wọ́n ní nígbà tí ebi ń pa mí ẹ fún mi lóúnjẹ, nígbà tí mo fẹ́ rìnrìn àjò ẹ tọ́ mi sọ́nà, ó sàsọ bẹ́ẹ̀ lóríṣiríṣi nínú Bible. Wọ́n ní bàbá nígbà wo la ṣe eléyìí, ó nígbà tí wọ́n bá ti ń ṣe fún ọmọnìkejì rẹ̀ ó lè mí ló ń ṣe fún ẹni tí ó bá ti ń ran ọmọnìkejì ẹ̀ lọ́wọ́ tó mọ ìpele onídìí oúnjẹ tí ò fi pọ́n lójú, ó ran Ọlọ́run lọ́wọ́ ni, Ọlọ́run á dúró tì wá.